bàbá olóyè ọ̀tún. ṣé ìfẹ́ yín mọ bàbá òbí mi ni. ọmọ ìdá mi mọ̀ ọmọ mi ó pọ̀ inú oko bàbá mi ló lóko. ṣé bàbá tiẹ̀ ló ní ìlú ni. wọ́n bá dúró dèmí níbẹ̀ o dúró dèmí níbẹ̀ o àyà pàgbà gbẹgbẹgbẹ bóyá lọ́lẹ̀ ọmọ ìlọ mi wà dúró dèmí. Adúní wípé nítorí ọmọ mi Adénìkẹ́ tí gbogbo tí bá ti ń béèrè ẹ mọ̀ ṣe fún mi mo ti wá dé báyìí ó yẹ ẹ mú lé mi lọ́wọ́. ọ̀rẹ́ mi nù láti bẹ̀rẹ̀ ayé mi. Dénìkẹ́ má sì mí gbọ́ kó o sì má sì ìyá rẹ̀ náà gbọ́ ìyá rẹ̀ ò pé dandan ọmọ ọlá ni kó o máa bá rìn bíi tiẹ̀. ó yàtọ̀ síra àwọn kinní ní kinní mi ó yàtọ̀ sí kinní wa. olóyè ọ̀tún a jẹ́ pé ẹjọ́ máa ní. ẹ fẹ́ dàgbàsókè ìlú inú. ẹ kú iṣẹ́ o. ṣé tìlú ló ń jà fún ni àbọ̀rọ̀ ara ẹ̀ ló ń jà fún. ẹ̀jẹ̀ ní dààmú mi inú gbogbo ilẹ̀ bàbá mi ta gbogbo rẹ̀ tán. ẹ kì í ẹ mú ẹ̀rọ mi rẹ̀ lẹ́pẹ̀ẹ́ ni tọ́rọ̀. mi ìdílé ràn mí dákun kábíyèsí ẹ dákun wọ́n rán mi sẹ́ni. nínú oko tó ti ń gbàdó lọ́wọ́. bẹ́ẹ̀ni ìbẹ̀rù ti pẹ̀tẹ́wọ̀ àtẹ̀wọ́ bíi ibo ìwọ rẹ̀ ló ka gidigbo lónírọ́ ní o ẹ ṣe jẹ́jẹ́ o. gbogbo tó dé báyìí yóò dé bá gbogbo wa náà. ẹni bá mi rè bí o. ẹ sì máa ń pè mí sípàdé ìṣẹ́ kankan ní kíni ẹ máa ń pè mí sípàdé wọn ẹ má bàa tó. láì jẹ́ pé ọwọ́ ọmọkùnrin ta lọ́sàtítà bọ̀ wá ilé ẹjọ́. bíṣọ̀bù afẹ́ ni ẹnìkan kì í fẹ́ ṣe o nítorí tá a bá fẹ́ lórí títí èsì kì í ṣe ọba níbẹ̀ o. bẹ́ẹ̀ ó dáná alágẹ̀dẹ̀ wáyé àrọ̀ bá tẹ̀ sí àwọn ilẹ̀ oníkàbá ní ẹ fún ayé ṣe gàgàgà. bẹ́ẹ̀ni dáadáa ìjayà ayé fún ọ lónìí o wọ́n sì fún ọ gàgàgà ni gbogbo mi kíni tó o bá wà ó yá dìde báyìí kó o wá bá mi dáadáa ìjayà o gbogbo mi tó o bá wà ó yá dìde nísìn kó o wá bá wa níbí. ẹ máa máa dánwó kọ́ mi ṣáà tó gbé bá pẹ́pẹ́ ilé omi jẹjẹ jẹ́ àtàkọsílẹ̀ náà lọ padà tó gbẹ̀yìn. dákẹ́nu rẹ̀ àìrí nǹkan gàjà ṣé ibi ìtàpọ́tì rẹ̀ wà ní ṣé ìwà tí wọ́n gbàgbé ni erin gbàgbọ́ ẹ̀fọ́ gbọ́dọ̀ èèyàn gbàgbọ́rọ̀ adúbáfúnkọ́ abìrùgbàdùgbàdù nínú ìwọ̀n ogun wọ́n ní kó má rogun ikọ́kọ̀ ikọ́ ogun ikọ́ òde wọ́n dá girigiri wọ́n tún fọ̀kọ́ òní ìgangan wọ́n tún fọ̀ rẹ̀ bẹ́ẹ̀ mo rí fún ọ. ìyá ọlọ́pàá omi jẹjẹ jẹyà olè lọ́lọ́wọ́ kẹta pa alákọ̀lẹ̀ lọ́wọ́ kẹta pé oṣù màgẹ̀ ọlọ́kọ̀ tí a kó yàrá lé lọ́wọ́ lọ́wọ́ kẹta pé wọ́n mú mi là àti ẹni gbẹgbẹgbẹ yẹ ká àjọ ní kó gbẹgbẹ kí wọ́n yẹ lọ́kọ́ ọkọ̀ bá jẹ́ kẹràtọ̀ sínú gbogbo ẹnu ẹ̀fọ́ ìwọ àtàwọn àwọn obìnrin náà mọ̀ láyà o ẹgbẹ́ ìyá ọláyà yàlàyàlà rẹ lérò pọ̀ wà bí ilé fọ́ọ̀fà àwọn ọ̀tí ọmọ àtàkùrọ̀ gan àmọ́ jọ pé àmọ́ gbọ̀rọ̀ bí ẹni gbà ẹ̀ mu ọwọ́ wẹrẹ ni. ìkọjá yẹrẹ mọ wọn náà ta ló kọ́ nínú ọwọ́ bẹ́ẹ̀ tó fi ṣe bí ẹni ó lẹ́wẹ́ ta ló kọ́ ọ ní kíkẹ́ ẹsẹ̀ tó fi rò pápọ̀ ni ó ṣọ́ọ́rọ́ ògùn náà. Awẹ́lẹ́wà. Adéṣẹwà. Orílẹ̀-èdè alààyè táwọn ládé yìí o. Bẹ́ẹ̀ni. Bó o láṣẹ wá ṣe ọ̀nà wo là á gbà. Adéṣẹwà. Awẹ́lẹ́wà. Ṣé bọ́dọ̀ àgbẹ̀ la kọ látọ̀dọ̀ Elédùà? Jẹ́ ká yọ̀dọ̀ àgbẹ̀ tá à ń lọ. Yá mú ọ lọ́bẹ̀. Tá a bá dọ́dọ̀ àgbẹ̀, a mọ jẹun tó wù wá níbẹ̀. Láti ibẹ̀, ọlá àtagbára tẹ́lẹ̀dùmarè fún wa. A sì kó àwọn níbẹ̀, àwọn náà sì dọ́lọ́lá gẹ́gẹ́ bí n tá a fẹ́. Awẹ́lẹ́wà. Oúnjẹ tó o nífẹ̀ẹ́ sí lóde ọ̀run tó gbé dórílẹ̀-èdè alààyè. Awẹ́lẹ́wà láìṣe kán. Ó di odi ṣẹ̀dá mi kọ̀. Èmi tèmi o ọ̀dọ́ ọlọ́lá ọlọ́rọ̀ tí mo yan fanga èmi fẹ́ lọ. Adéṣẹwà. Awẹ́lẹ́wà. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan o ní tẹ́lẹ̀dùn akọ ọmọ mi ó lè mí òsè o ó dá mi lójú pé kí n bá dọ́dọ̀ àgbẹ̀ nínú tó lọ́n fún mi nínú agbára èmi ò sọ wọ́n dọlọ́lá ọlọ́rọ̀ èmi ò ní sojú kòkòrò bíi tiẹ̀. Awẹ́lẹ́wà wo ẹ̀yìn rẹ wò ọ̀dọ́ ọlọ́lá ọlọ́rọ̀ tèmi fẹ́ lọ. ọ̀dọ̀ ẹni tèmi fẹ́ nì ọ̀dọ̀ àgbẹ̀ tèmi fẹ́ lọ gan-an ni èmi ò sọ wọ́n dọlọ́lá dọlọ́rọ̀ níbẹ̀. láti o mo kórè adé o.
Yèyé. ìyá wa o sákì o sákì o Àjàní. sákì o ọ̀dọ̀ yín náà mò ń lọ mo ní kí n wá fi tó yín létí pé àwọn ọdẹ ti ṣe tán ni. Sálẹ̀ sálẹ̀. ẹ̀sìn ìyá wa Wọ́n ti ṣe tán. bẹ́ẹ̀ ni ìyá wa. Báwo wá lọ? ìyá wa ọ̀hún dáa ọ̀hún dùn pọ̀ ìyá wa wọ́n pa ọ̀yà wọ́n pa ọ̀nì wọ́n pa àgbọ̀nrín wọ́n pa òkété gan pàápàá. bẹ́ẹ̀ ni ìyá wa. Òkété. bẹ́ẹ̀ ni. Òkété wọn á tó mélòó? ìyá wa bí n bá ní kí n ka òkété òun á lọ bíi 10. 10? bẹ́ẹ̀ ni ìyá wa. Elédùà ó máa ṣéhùn. Elédùà ṣe ń pọ̀. Àdúrà ẹran tẹ́ pa ni. bẹ́ẹ̀ ni ìyá wa. Ọ̀yà ń kọ́. ọ̀yà ń gan bí n bá ní kí n kà á méní 2 mẹ́ta ọ̀yà wọn á máa lọ bíi 4. Ọ̀yà. bẹ́ẹ̀ ni. Sórí tọ́yà tí wọ́n mi dé á ti tó sùpà 5. Ọ̀yà máa dá lórí yán. bẹ́ẹ̀ ni ìyá wa. ìyá wa o. Elédùà ó ṣeun o. Elédùà ṣeun gan. ẹ máa rọra o ẹ máa rọra o. Ó ṣe Àjàní. ìyá wa. ẹ kú ọmọ ṣe. àwa nu. Àjàní o. ìyá wa. Wọ́n mọ̀ lọ. kí mo lọ. Sọ fáwọn ọdẹ pé mò ń bọ̀. ó dà. Wọ́n sáré sí nǹkan. ó dà ìyá wa. Wọ́n mọ̀ bọ̀. Olórí. Oúnjẹ. Olórí. Oúnjẹ. ṣé bí o ti gbọ́ pé wọ́n ti pẹran àbọ̀ ìtì gbọ́. Mo ti gbọ́ pọ̀ ti bẹ̀rẹ̀. wá wò mí o bó o ṣe fetí ara rẹ gbọ́ o ò ní fojú rí débi pé ọ̀jẹ̀ nù yẹn.
wọ́n jẹ́ lẹ́yìn o. níwò ẹnu rẹ ò ní kàn. wọ́n jẹ́ lẹ́yìn wọ́n tún dára sí. kò burú ó dìgbà. ó pẹ́ tí mo ti fẹ́ jẹ́ ràn ọ̀gbẹ́ ẹ wá ní máa jẹ wọ́n jẹ́ ó dà wọ́n fòtò wọ́n jẹ́ mẹ́. ó máa jẹ́nu ẹ̀ irú ọ̀rọ̀ wo nìyẹn ẹ̀rọ tó pa tí mo fẹ́ tí mi gbọ́ ó wá níwọ̀n ní jẹ́ mẹ́. séèyàn mi àbẹ́fẹ́ ó ní mi ò ní jẹ́ mẹ́ ó ti délé náà wọ́n jẹ́ wọ́n tún jẹ́gun wọ́n jẹ́nu ẹ̀. kábíyèsí bí mo ṣe lálàá ẹ̀ nìyẹn o. kódà ẹ̀rù bà mí gidi mi ò lè sùn dọ́kọ̀ àyà mi já. Olódùà, irú àlá burúkú ni ìdílé. kò lóyún. Kò lálà. Ọdẹ pa àwọn ẹran. kábíyèsí. Ó wá jẹ́ pé ẹran tó nífẹ̀ẹ́ sí jù làwọn ọdẹ ń pa. bẹ́ẹ̀ni kábíyèsí. Ẹnìkan wá jáde sí ẹ. Ó fi sí ẹ wípé kò ní jẹ́ ní ẹran náà. ó ti rí mi nù. ẹ̀rù bà mí kàyéfì ńlá ni ẹ̀mí mi ò balẹ̀. Ẹ̀yin alárẹ̀ mi alájèjì ò tì mí ẹ wá tì mí lẹ́yìn lọ́lá èèyàn ọba tó ti jẹ́ ní ìlú yìí má jẹ́ ká ṣe ní ikú ẹ má jẹ́ kéjú ó tì mí o. olórí wọ́n ní tí ẹrù bá kọ òkè tó bá kọlẹ̀ oníbi kan ká jẹ. ó yẹ mi. ó dà. mo kí yín bàbá mi ìyá mi mo kí yín ọlọ́run jẹ́ rí yín pẹ́ ẹ jẹ́ ọmọ pẹ́pẹ́pẹ́ ikú tó yẹ ò wá nípa yín tí ò bá ti wá pa yín kò ní pè mí tí mo jẹ́ ọmọ yín náà ó ti tó bí ọjọ́ mélòó kan tí ọ̀rọ̀ kan ti ń gbé mi níkùn láti sọ ẹ̀yin àgbà sì bọ̀ ẹni ọ̀rọ̀ ò nílé ibi tó bá ti bá ni là ń sọ ìdí nìyí tí mo fi pè yín. òjò máa ń pòwe níwájú àwọn òbí rẹ̀. tó ṣojú òwe o. ọ̀rẹ́ mi pa. ṣẹ̀rọ mi ṣe ìyá mi ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ èmi àti àṣàbí. nígbà tó kí àdúrà mọ́lẹ̀ bíi eégún àtìpàkọ́ ní ìsìn tó ń ṣàdúrà ṣé ò sí o torí tẹ́lẹ̀ tí mo mọ̀ bọ́ bá ti jòkó tó lọ́ọ́ sọ̀rọ̀ báyìí àṣé lọ́ọ́ máa bẹ́ kalẹ̀ àmẹ́lẹ̀ yìí lọ́ọ́ ń ṣàdúrà kalẹ̀ yìí nìsín kí ni fi ń ṣẹlẹ̀. bàbá mi mi ò ní wáyìntì ohun tó mú mi pè jókòó yìí òun lórí ọ̀rọ̀ àṣàbí àfẹ́sọ́nà mi tí a bá máa wò àrífó ti tó bí ọjọ́ mélòó kan tí èmi àti àṣàbí ti ń ṣe wọléwọ̀de kódà mo ti lọlé àwọn àṣàbí àwọn ẹbí àṣàbí wa ní àwọn fẹ́ mọ àwọn òbí tó bí mi àwọn fẹ́ mi ẹyẹ tó ṣu mí ìdí nìyí tí mo fi pe ìjókòó yìí lórí ìrìn àjò tá a bá máa rìn ọ̀nà tá a bá máa gbé ìgbà ó ní mo ṣe pè. wọ́n fẹ́ ṣe é ní màmá mọ́ ọ. bẹ́ẹ̀ ni bàbá mi. wọ́n ní ká wá ṣe mọ̀mí mọ̀. bẹ́ẹ̀ ni. àbójò ọ̀rọ̀ ló délẹ̀ yìí. màmí mọ́ ṣé kò rí pé ṣé kò ní ìnáwó nú. ẹ mọ̀ tó kún o tèmi lèmi ń sọ o mi parọ́ o wo n ò ní fúyẹ́ kí n ní mo tóbi o ó yọ báyìí bó bá ti rí lèmi ò ti sọ fún ọ ṣé kìí ṣe pé yìí tí ó mú ìnáwó lọ́wọ́ torí màmí mọ́ tèmi mọ̀ tá máa ti a máa mú lòwó lọ́wọ́ àmọ́ ní ìsìn jẹ́ ń sọ́tọ̀ kàn mí fún ọ èmi ò lówó o èmi ò lówó o tí nǹkan ẹ̀ báyìí tí ìtàsìkò rẹ̀ kéèyàn ó má ti ṣe àti ìgbà ara là á búra ẹnìkan ẹ̀ bú Ṣàngó lẹ́rùn torí èmi ò fẹ́ yánmọ̀yánmọ̀ èmi ò fẹ́ o ó yí ọ báyìí èmi mọ̀ sọ ẹni bá mọ̀ pé òun ṣe tán tó ń lówó lọ́wọ́ kí wọ́n lọ rí kẹ́kẹ́kẹ́ lọ rí. bàbá òjò yóò jó bàbá òjò yóò jó. ṣé ẹ máa ná mọ́ tó kọlọ̀tọ̀ báyìí kò tí ì ní tó ajá ní ẹ wá lẹ́yìn ò lówó
ẹ dúró ná ìnáwó wo là á ṣe mọ́ mímọ́ wo là á ṣe tó ní láwó lọ. ẹ wá ní pẹ́pẹ́sẹ́ kan o ẹ̀yin èlówó ń sìn yìí o ẹ̀yin èmi o èyí ní káwọn ẹ̀ ń pè máa náwó ẹ̀ náwó o ẹ̀ náwó. ẹ fi mi sowó nù ń gbà náà. a lè fi ṣòwò. alẹ́ fi mi sowó ni. ọ̀nà wo lẹ fẹ́ gbà tẹ̀lé. a lọ sọ́dọ̀ bàbá olówó pọ̀rọ̀ fún ni a kẹnu owó sí i ló sì yá wa. ọlọ́run ó kọ̀ wọ́n obìnrin. ẹ tì mí sí gbèsè. ibi ẹ ń lọ rèé ṣé àṣà àmọ̀tẹ́ ń panu mo mọ̀ pé kó tó gbọ́rọ̀ yìí wá ó ṣeéṣe kí ìyá rẹ̀ gan ó ti gbọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ sọ wá lélẹ̀ tẹ̀sẹ̀ ẹ lè tì mí sí gbèsè o ẹ lè tì mí sí gbèsè o ẹni gbèsè bá fún lanu rí kó lọ lè tọrùn bọ̀ ń tèmi ni mo sọ fún ọ òjò mi ò lówó tèmi ọ̀nà o. ọ̀nà owó. ọ̀sán tì mí sí. ọ̀nà owó ó di dandan. èèyàn burúkú ni ọ èmi ò ní jẹ gbèsè wo ẹ lè ti èmi sí gbèsè ìwọ àtìyá rẹ lẹ́ẹ̀jẹ̀ gbèsè ń tèmi kò sẹ́ni tó lè tì mí sí gbèsè. ẹ san. èmi kọ́ ẹ san gbèsè. èmi ò jẹ gbèsè. àjà èmi. ẹ san àjà. wo jẹ́ ń sọ tọrọ fún ọ jẹ́ ń sọ fún ọ bí nǹkan ò bá tó àsìkò rẹ̀ yéé ṣe o tó yẹ ọba yìí nìsín. ó jábọ́ náà. ọtí tó nígbà tó bá darúgbó sílé. èyí tó ìkẹ́ tó wá mú mi. èmi ni kò máa wojú ẹ̀. a lọ sọ́dọ̀ bàbá owó pọ̀ owó ojú gbèsè. wàhálà ló kó rẹ̀ sí o. a lọ yáwó owó èlé ni Ọlọ́run á sì fún wa Ọlọ́run á fún wa sọ. òjò sì ti wá rọ̀ báyìí ó ti pa gbogbo ogi báyìí sì wá dáná báyìí kí ni wọ́n fẹ́ ṣe báyìí o ṣé wọn mọ̀ ní wá jẹun ni Adigun. èmi ló ń ṣe. mo fẹ́ dáná ni. mo fẹ́ dáná ọ̀dà èmi fẹ́ mọ̀ lóko kí n tètè lọ ṣe ohun tí wọ́n ṣe kí wọ́n sì padà sí ilé. òjò ti rọ̀ ṣé mi ní dáná ni. ẹ̀yin ọmọbìnrin yẹn má pa mí tó ní dáná níbo mo ní mò ń lọ sóko oní tó ní dáná ni. Àwẹ̀dé dákun ẹlẹ́dẹ̀ lọ́lọ́ndọ̀ ni. èmi ẹlẹ́dẹ̀ àbí wò. kí ló dé tó jẹ́ pé pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ ló ń bímọ so wọ́n ṣàkíyèsí pé ọmọ tó bí ti pọ̀ jù ni ó tiẹ̀ ti ń pọ̀ jù kọ́ ó ti pọ̀ jù. ọmọ tí mo bí àbọ̀mọ tá a jọ bí. ìwọ àti ta ni ìwọ ló bímọ rẹ̀rẹ̀ ń jọ ìwọ ló bí. Adigun ṣé kò ṣe bó ṣe ń ṣe bẹ́ẹ̀ ni mo ṣe ń gbà ni. kí ni mò ń ṣe kí ló ń gbà kí ni mò ń ṣe kí ló ń gbà wọ́n ẹ̀yin obìnrin ẹ má pa mí o ẹ má pa mí o ìwọ náà o gbọrùn òbírègùn orí kí ló dé tẹ́ fẹ́ pa mí ni. ó tọ́ kí ọrùn ẹ gùn ṣebí ọmọ ogun tiẹ̀ kò lè ṣe kó má ròkà nínú kòkò. ọmọ ròkà dákun tọmọ rogun ọba wà ròkà kí ni sí ọmọ rogun gan tó fẹ́ ṣe. Adigun tí o bá tó bẹ̀ tó bá di ní alẹ́ kí o súnmọ́ mi mú fún ọ ní kúkú ni. ìkúkú ó fún mi ní kúkú báyìí ẹ fún mi. wo tó bá wá bí ọ̀dà tó bá dalẹ̀ tó bá ti darun pa báyìí àbọ̀ gbẹ́sẹ̀ báyìí tó gbé lẹ́mi tí bá mú ọ wo ajá ọ̀dà jù ọ lọ wọ́n lù ó kúkú tí wọ́n lù ó kúkú máa tọ́jú ni. níwọ. bẹ́ẹ̀ ni èmi ń lọ tó bá wù ọ́ ní tí mo sọ ọ dàbọ̀. ó dáa àánú ẹ ò ṣe mí jọ́ dìgbà yẹn ná ìwọ tó pé alalẹ́ ní ọmọ ogun ẹ ló máa ń gbèkì sókè máa ṣe fún ẹ parí mi wò bí wọn ìtì ẹ̀ dáná mọ́. kábíyèsí aláìlú aláṣẹ kejì èkú bàbá yèyí ọba tó jọba lọ ọba tó sọ̀rọ̀ tí gbogbo ilẹ̀ méjì kábíyèsí ọdún ayẹyẹ tá a fẹ́ ṣe ní ìlú wa yìí ó yẹ kí ìrọ̀kẹ̀tẹ̀ lọ́tún lọ́sì kò ti máa wáyé. àbí. káwọn aráàlú òdìkì ti máa wọ pé àti pé pàápàá àwọn tó wà ní òdìkì ó yẹ káwọn náà ti máa gbọ́ ìròyìn wípé tó ìjọba yìí ni o ó yẹ ká ti wá pè wọ́n ó yẹ ká ti ṣe gbá o kí gbogbo òlú ti máa dùn àwọn tó fẹ́ máa sọ ti máa sọ àwọn tilé náà ti mú kábíyèsí àgbọ̀n nǹkan lọ́dẹ. ẹjọ́ náà ọ̀tún àwọn wo làwa náà ti kàn sí bó ti jẹ́ pé wọ́n mọ̀ kẹ́tọ̀ wọn ni láti mú wa àwọn wo láti pè sáwọn kìíní wọ̀nyí tí wọ́n ti débẹ̀ báwọn bá ti fẹ́ mú wa lẹ́rọ̀. ọdún agúnrẹ̀rẹ̀ bá a bá ń ṣe nílùú wa yìí
ìmọ̀ dàbí èpè kò sọdún mẹ́ẹ̀ mọ́lẹ̀ kò lè kí wọ́n rán àwọn ẹ̀ṣọ́ kí wọ́n lọ bá gbogbo àwọn ọdẹ kí wọ́n pẹ́rọ jọ àwọn jẹrọ gbẹ̀ǹsọ́. ọ̀sẹ̀ ẹ̀mọ́ tó ṣẹlẹ̀ ọmọ kò mi fẹ́ ẹran ọ̀gbẹ́ kan. èmi ń kọ́. wo bàbá sí ẹran ọ̀gbẹ́ tó báyìí kó wọ́n kó tó pẹ́lẹ́. ọba jẹ́. bàbá mi mú ilá tó pẹ́lẹ́. ọ̀tún orí mi o. ìjọ ṣe gé. ẹ ṣe wàá mọ tó ń ṣẹlẹ̀ èmi ọ̀tún ọdẹ ká dígìrì o èyí tó ń bá yà lọlé bí n bá ti wá mú délé báyìí sọ tó ń bá báyìí àbùjọ ni ẹlẹ́ẹ̀kẹ́ ló ìbejì kínní ìbejì kejì ẹ wo. ọdún yìí yóò dojú. ẹ ṣe ẹ jẹ ẹfẹsì sí gbogbo dáhùn látàárọ̀. ẹ̀yin olóyún. kábíyèsí. ìkà ni yín. ìkà. èyí ṣe ọ̀rọ̀ mi ò tiẹ̀ ká yín rárá. bí ti báwo. mi ti bò ó. gbogbo ọ̀rọ̀ ọdún tẹ̀yìn sọ. yín ò kàn mí. ìtí ń ṣe kò ṣọ̀rá. ìtí ń ṣe lè ń bàjẹ́. nǹkan ló ń ṣọmọ. ìyá ń sunkún owó. lè ń bàjẹ́ ń sunkún ọkọ. ẹ ń pariwo ọdún fún mi. ẹ̀yin náà ẹ bá mi wò ó. ní ìlà rẹ̀ mọ́. ṣé ẹ fẹ́ kí oyè yìí kó pin lórí tèmi ni. kábíyèsí kò lè pín kábíyèsí kò lè pín kábíyèsí kábíyèsí kò rí bẹ́ẹ̀ kábíyèsí kò rí bẹ́ẹ̀ ẹ dúró ná tá a bá sọdún yìí títẹ́ ẹ bá dé di òòṣà ìjẹ́ ẹ ti fẹnu yín wí kankan rí mbẹ̀fẹ́ mo fọ́ọ̀rẹ̀ mọ́ o kọ́ máa ṣe fún yín. o sì yóò dà fún un ẹjẹ́ mi tí ẹ sọ ni pé kábíyèsí bá dé di òòṣà alálẹ̀ ìlú tọ̀tọ̀rọ̀ mbẹ̀ kábíyèsí kò tẹ́tẹ́ lédùn àwọn lè ṣe kó wá bò yín lọ́mọ tẹ́yìn náà bá ti fún òòṣà ní ohun tó ń fẹ́ yóò fẹ́ yín náà ní ohun tẹ́yìn náà. àbí kábíyèsí ẹ sì mọ̀ wo oòrùn tí ń bẹ lókè yìí ó mọ̀ tá sọ gbẹ ó tá sọ gbẹ iṣẹ́ ẹ ti mọ tẹ́lẹ́dùn àwọn ṣe lọ́la ni agúnrẹ̀rẹ̀ náà ò ní wò ní ràn kábíyèsí. agúnrẹ̀rẹ̀ dáwì kò sí nǹkan tó bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ bẹ́ẹ̀ bá sì ti fún lẹ́tọ̀ọ́ ẹ̀ òun náà ó ṣe dáadáa fún yín. kẹ́ẹ̀kan gbọ́dọ̀ kẹ́ ẹ mọ yín lọ ní kẹ́wù ọmọ òbàdí ẹ máa bùjọ ẹ ní wọ́n máa wọ lórí. olùgbọ́n fẹ́ sọ alátiṣe tèmi. ọ̀rẹ́ wa ọ̀dájú ló bí owó ìtìjú ló gbé gbèsè tí kì í bá ṣe pé o ṣàlàyé gbogbo tó fẹ́ fi owó yìí ṣe fún mi ni mi ní fún ọ nítorí mi fẹ́ kí èèyàn dáràn sí lọ́rùn nítorí ìdí èyí owó yìí mo fi ràn ọ́ lọ́wọ́ ṣùgbọ́n dá owó mi padà o dá owó mi padà o tó o bá dá padà túbú ń bẹ níhìn o ngbà àwọn nílò wọ́n ràn ọ́ lọ́wọ́ wàá fi ṣe nǹkan rí ojú òní tí ọ. bàbá inú mi dùn ipò mo wá bí ẹ sì múnú mi dùn Elédùà yóò máa dùn ẹ̀yin náà nínú. àṣẹ. ṣẹ́rí bẹ́ẹ̀ ti kọ́kọ́ sọ fún mi láti bẹ̀rẹ̀ ó ti yé mi náà ẹ̀yin náà lẹ tó bẹ́ẹ̀ wọ́n ní igbá tó bá tó gbá ní ìjọba agbọ́n mi kọ̀ọ̀kan tó bá tó kọ̀ǹkọ̀ ní ìjẹbálẹ̀ odò èmi náà rí yín kí n tó wà mo mọ̀ pé ẹ̀yin náà lẹ ń gbà wá lọ́jọ́ ìṣòro nínú ìlú yìí. èmi kọ́ Ọlọ́run ni. gẹ́gẹ́ bí ẹ ṣe wá ṣàlàyé fún mi wípé téèyàn bá fẹ́ yá owó èlé àìyá owó èlé lórí iṣẹ́ tá a ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀. bẹ́ẹ̀ ni. iṣẹ́ téèyàn ti ń ṣe títí mú èrè wá fún ni la máa ń yáwó èlé lé lórí. làákàyè rẹ̀ ò ní dọ́bà. torí pé iṣẹ́ téèyàn bá fi tọrọ ṣe èrè tó bá mú wá téèyàn bá rí kọ́bọ̀ tó fi ṣiṣẹ́ náà yóò tún mú èrè tó ju ti. bẹ́ẹ̀ tẹ̀lé pẹ́ nǹkan yóò fi ṣe. bẹ́ẹ̀ ni yóò tún lọ wájú ni. ìwọ àfàtẹ́mi náà wá fi wò pé irú owó èlé tí mo wá yá yìí kò sí nǹkan kan tí n fi ṣe ju iṣẹ́ tí mo sọ lọ. bó bá sì ti mówó wá èmi náà ò dówó yín padà pẹ̀lú àṣẹ Elédùà. ẹ ṣeun bàbá wa. ọmọ màá ṣe o ò ní sàṣẹ tí o àwọn alẹ́ àti ràn lọ́wọ́ wàá fi ṣe nǹkan rí ọ̀dà báńkì lé o ìwọ ń tiẹ̀ mo fẹ́ wọlé lọ mo fẹ́ sùn o.
Bàbá ń kọ́ o. Bàbá wà ní bàbá. Abẹ́rẹ́ wọn ni. Bàbá o. Bàbá o. Tánu. Wọ́n bèrè ń ta bàbá. Tani. Ẹ máa wọlé. Ẹ mọ̀ nílẹ̀. Ẹ máa wọlé o. Sí o láti bo. Ẹ ǹlẹ́. Ẹ ra bàbá. Láti òjò báyìí. Òun ni. Ṣé o sí o? Kó má bàa sí i bàbá. Kí ló dé? Torí òjò mo ṣe wá rí yín. Òjò ló ń fẹ́ ṣe mọ̀ mí mọ̀. Bàbá rẹ̀ wá ní owó pọ̀ lọ́wọ́ òun. Àfi ká dọ́dọ̀ bàbá olówó pọ̀rọ̀ kù. Àwọn ìyàwó lọ́wọ́ yín. Ìdí tẹ́ fi wá nù. Bẹ́ẹ̀ ni o bàbá. Kí ló táwọn náà wá tẹ̀lé yín wá? Wọ́n lọ sóko etílé. Ọ̀dà kò burú. Bí èlò lè wá fẹ́ báyìí? Ọ̀kẹ́ mẹ́wàá ti tó. Tẹ bá yá wa, ó pẹ́ ìjọ́ kẹta, tẹ bá ṣènáwó tán, a kò oyin wa fún un. Ẹ rò bẹ́ẹ̀? Mo rò báwọn ni bàbá. Ọkọ mi mọ̀ àwọn èèyàn ńláńlá. Èmi náà sì ni mò ń ṣiṣẹ́. Àwọn ọ̀rẹ́ mi lájọ́ ń ṣiṣẹ́ alágbàro, lájọ́ ń ṣe iṣẹ́ kòkó, gbogbo wọn náà wà. Tó bá sì di bù mí lówó, ó pẹ́ ìjọ́ kẹta, á wà dáwọ́ yín padà. Lọ́wọ́ gbà fún yín. Àmì bàbá. Yóò ṣe. Ọláwọlé. Bá ń gbé ọ̀kẹ́ mẹ́wàá wá mẹ́rin. Bàbá ẹ ṣeun. Ìdúpẹ́ ara ẹni. Ìdá fún un. Tó yóò jó. Owó rèé o. Mi ò bá yàn fowó ṣeré o. Owó mi kì í sùn ta o. Gẹ́gẹ́ bí àdéhùn yín pé níjọ́ kẹta. Tẹ́ ẹ bá sanwó mi níjọ́ kẹta, kí lẹ fẹ́ kí n ṣe fún yín? Bàbá gẹ́gẹ́ bí ìyá mi ṣe sọ láàárín ọjọ́ méjì sí ọjọ́ mẹ́ta á dáwọ́ yín padà tí àbá bá kówó yín wá ohun tó bá wù yín kẹ́ ṣe. Sórí túbú ń bẹnu ilé mi àbí sórí fèrèsé mẹ túbú ni. Á san bàbá. Ẹ gbà. Á san. So ọjọ́ àkọláyé o ní oyin á dùn o so ọmọ wọn bá tẹ ẹnikẹ́ni bá mi wá mi ò sí lé mọ́ o. àfiyèsí ẹ má gbàgbé bí fati wí o àfiyèsí ìṣèpàdé ó ṣe ń kàyéfì ẹ wo bíbẹ́ mọ̀ pé kò sí ohun tó bàbá mi kẹ́ bí ìfatadá tí ò lẹ́bọ tí ò sì létùtù àmọ́ ká dúpẹ́ lọ́wọ́ Elédùà èyí ìtàdá ìlẹ́bọ ó sì létùtù ẹ wo ifá pé àìrọ́mọ bí olórí àfi kí àwọn awo ó ṣe tutù kí wọ́n lé ẹ̀mí àjogún jáde kúrò nílùú wa bó bá ilé ṣe yíhun àfiyèsí olórí ó finú ṣoyún yóò sì fẹ̀yìn gbọ́mọ pọ̀ fífà ti wíwù. Fásà. àfiyèsí. káwọn awo kí wọ́n ṣe tutù. fífà ti wíwù. ìrìn àjò nínú ìlú. bẹ́ẹ̀ àfiyèsí o. wọ́n tó bá kọ̀ sí ẹgbẹ́ tó bá kọ̀ sí ẹgbẹ́ kan. bẹ́ẹ̀ tó bá kú wọ̀nà náà sùn kò kí wọ́n rẹ̀ bá. bẹ́ẹ̀ kí wọ́n rẹ̀ bá. àfiyèsí o. àwọn àjọ ìṣe. àfiyèsí o. àṣẹ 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 àṣẹ. alápọ̀ àánú ó yá kó wá mú onítàn báyìí o. àṣẹ. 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 àṣẹ.
àṣẹ àṣẹ. alálẹ̀lẹ̀ yá máa rí bá o nítorí bẹ́ẹ̀ bá ti ti ní ẹ̀kọ́ bá ti jẹ́ àfìgbà fọ́jọ́ ọ̀dọ́ ẹ̀kùnrin tó bá ti jẹ́ àfìgbà fọ́jọ́ yẹyẹlẹ. ìbáṣẹ. ẹni tó ti jẹ́ àfìgbà fọ́jọ́ ìgbà fara kẹ́sán ẹ̀kọ́ tó ti jẹ́ àfìgbà fọ́jọ́ ìgbà fara kọ́wé lé àkùnrin tó bá ti jẹ́ àfìgbà fọ́jọ́ yẹyẹlẹ tó fara kọ́kọ́ nínú igbó ńlá. ìbáṣẹ. àmọ́ pé ọ̀kí mo rí mẹ́mọ̀ òṣèkà lọ́jọ́ gbogbo adìyẹ lọ. ìbáṣẹ. ìbáṣẹ. alálẹ̀ yìí kò mọ̀ rí bá o ìbá fóun gbàgbọ́dọ̀ tó dorí kodò tí ó ṣe mi. ìbáṣẹ. ìbá yàmọ̀ kó tó dorí kodò tí ó ṣẹ̀jẹ̀. ìbáṣẹ. ìbá olúbíkì tó kọ́ jáwé. ìbáṣẹ. ìbá ọ̀sán yìí bíkì tó kọ́ wá gbò. ìbáṣẹ. ìbá yín ìyá mi àríjà ṣòro nítorí ìkòkò tó bá forí balẹ̀ ò ní gbóná ilá tó bá forí balẹ̀ ò ní kó o ẹ̀yin ìyá mi àjígini arìngìnìgìnì wọ́jà ṣe bẹ́yìn ni wọ́n sun tẹ́ òjò náà obìnrin náà gbọdọdọ yìí tí mo mi nínú agbada mo rí bẹ́ẹ̀ mo ṣèpà lọ́jà gbogbo adìní lọ. ìbáṣẹ. látòní lọ èèyàn lálẹ́ ilẹ̀ yìí ẹrùke ìwọ ilẹ̀ alíbi lórúkọ tí wọlé ń jẹ́ ó yá paramọ́ báyìí kó o dúró ké kó o bẹ̀rẹ̀ sí ní mi onítàn báyìí. àṣẹ. bẹ́ẹ̀ ni pàmò lórúkọ tí wọ́n ìyàwó lè ń jẹ́ ó yá ruke kó o kàn nítàn mọ́ kíákíá báyìí. àṣẹ. tó bá lọ kó má dé. àṣẹ. tó bá lọ kó má bọ̀. àṣẹ. tó bá rú kó má fún. àṣẹ. tó bá bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. àṣẹ. alẹ́ yìí o ẹjọ́ rí bẹ́ẹ̀ o. àṣẹ. ẹjọ́ rí bẹ́ẹ̀. àṣẹ. bẹ́ẹ̀ nínú yìí ẹjọ́ rí bẹ́ẹ̀. àṣẹ. gbogbo jáwé nínú ìlú ẹjọ́ rí bẹ́ẹ̀. àṣẹ. gbogbo oníṣègùn nínú ìlú ẹjọ́ rí bẹ́ẹ̀. àṣẹ. gbogbo èèyàn ọmọ kó ayé nínú ẹjọ́ rí bẹ́ẹ̀. àṣẹ. gbogbo èyí tá a wí lónìí kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. àṣẹ. nítorí tẹ́yìn iwájú bá gbé ẹran èrìgì àgbà èmi àmọ̀ pé ọ̀kì mo fẹ́nu ọmọdé wí ẹ̀yin tẹ́ ní ilé ayé ẹ̀yin àgbàgbà lùí ẹ bá ń fẹ́nu àgbàgbà. àṣẹ. rí bẹ́ẹ̀ yóò ṣe bẹ́ẹ̀ o. àṣẹ. kó ṣe bẹ́ẹ̀. àṣẹ. ẹ̀yà ọ̀gọ̀gàn bàbá rẹ̀ lákè sọ. àwọn tí irú rẹ̀ bá ti fi o á ní ìṣe ìṣe ìṣà o ikú wọlé dé. ọmọ sí omi ọ̀tún ilẹ̀ ọ̀rẹ́ ó gbé ọ. àyè lájogún ọ̀rẹ́. bá a bá kó ogún ọ̀rẹ́ ọ̀kan ni. bọ́ọ̀rẹ́ bá kó tó ogún ọ̀rẹ́ kan. kọ̀ọ̀kan yan yóò dáa fún ọ torí o dúró tì mí o. ẹ gbọ́dọ̀ má dúró tì ọ. o dúró tì mí o. èèyàn ni wọ́n náà. o dúró tì mí. èèyàn ni ọ́. sọ wá rí ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́rẹ̀ ni pé ó ṣe bẹ́ẹ̀ o ó gbìyànjú o ó yà ń lẹ́nu o. yàtọ̀ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. bẹ́ẹ̀ bẹ́ẹ̀ níwọ̀ tó wà ń bá mi pé tọ́ ọgbọ́n wo láàdà ọ̀tún bó o láṣẹ lówó tèmi náà pé kí n bọ owó yá níbì kan mọ́ra wọn kó o fi ṣènáwó kó o fi lè lárinrin ó sì á ṣe lọ kẹjú tó bá wọn. lágbára Ọlọ́run yóò kàwọ náà tí wọ́n bọ ọsẹ tí wọ́n jọ tó nígbà mọ rí ọtọ ọńtàbí náà ọdẹ tẹgẹdẹ mú yóò lọ lọńtàbí. dákun ọ̀rẹ́ wa níbo ló ti rọgbọn náà sí. torí mo gbọ́ pé wọ́n ní o tún mú sí i pé àwọn kan ní tún kan kan ní ẹkùlé. mo tún kan lé ní kẹsàn-án tó wọ́n yàgò kan mọ̀ ń kan lé lọ́ọ̀ni àsìkò ló tó. sórí àròpin tẹ̀dá ẹ̀dá ó sì láròpin ìwọ náà sì mọ̀ o àmọ́ òkè síbẹ̀ ṣé bá ọmọ olówó pọ̀rọ̀ kú ọ̀sán mọ̀. tí a jókòó lẹ́gbẹ̀ẹ́ ha òkè àtàwọn èèyàn rẹ̀. tó bá ń ṣàdúrà fún náà. mo rí tó jókòó lẹ́gbẹ̀ẹ́ kan. àní ọ bá ń ṣàdúrà fún. olówó pọ̀rọ̀ kú òní relẹ̀ ó máa ga ni. àmín. bọ́jọ́ bá yọ ọkàn rí ni bórùn bá yọ àkàtà. àwísẹ́ àfọ̀gbọ́n. bórùn bá fojú kan òrí báyìí inú òrí yọ ni. àwísẹ́ àfọ̀gbọ́n. ìyọnu ayé gbogbo wọn máa rí o. sórí ìwọ náà ṣàṣẹ. mo ṣàṣẹ. n bá sì rèé bá ọmọ nítọ̀ pọ̀rọ̀ kú ó ní èyí o mo ti ẹ̀ jí lọ ni dákun ọ̀ràn lọ o n ó ṣe òkú àná mi o níjọba ìjọba mọ́ kọ́bọ̀ kí n gbá kò sí lọ́wọ́ mi ó ní ó bá sì bọ́lé ó sì mọ owó tó tówó ó dì í tó yẹ kókò tí ẹ̀ tó ń kà ọkàn gbélé lọ́lẹ̀ ọ̀sẹ̀ ń lé ní. ó ní tó bá di okun ọ̀túnla kí n wá mú màálùú méjì ní gàá òun màálùú méjì ńlá akọ ńláńlá ó wá fi àpò èlùbọ́ méjì ó tó fi lé kọ̀ wá tán síbẹ̀ o àwọn ọtí ṣẹ̀kẹ̀tẹ̀ àwọn ọtí ńláńlá burúkutu ṣẹ̀kẹ̀tẹ̀ ọtí ká ó tún gbé sí i náwó adùn àbí ó dùn. mo wá ní gbò ni wọ́n tó dá gbogbo àwọn tí mo gbà padà ó ní kí ni ó ń bọ̀ ni wàá tún wọn gbọ́ o mo wá parí òkú àná mi owó tó wá kù tọ̀ ǹjẹ́ o ọ̀rẹ́ mi olówó ntòkùnrin ó ní à
ilé tí mo kọ́ síbẹ̀ tí ì fi kàn kí n rèé fi kàn lọ́ngbọ́gbà gbàgbà tẹ́ ń kan léwu. o ní à ń kàn lọ. ní mọ̀ ọ́ débẹ̀. àkọọ́lẹ̀ tèmi dáa ni. ọ̀dà tèmi náà dáa. ọ̀dà. olóyè lèmi ó lè fi rẹ̀ wó lóyè. gbogbo àrà tó rí ọ̀dà ò ń tọ olóyè lẹ́yìn ni. adúpẹ́. ṣùgbọ́n kíní kan tèmi kan fẹ́ sọ fún ọ ni pé sórí pé olówó pọ̀rọ̀kù elédùn àfikẹ́ wa nílùú yìí. ó fi kẹ́ wa. bó ṣe wá fi kẹ́ a tó ọ wá kù síbi kan ibi tó kù sí ni wípé ìlú èwo àkọ́mọ́ lò lórí bí ìlú wa ṣe wà ìkọ̀sọ́ba bó ẹ sì mọ̀ pé tá a bí mú ṣàkọ̀tàn ṣàkóso lókù tá a bá wá ìkúrò lórí ọ̀tún ọ̀dọ̀ ọba lókù torí pé lẹ́yìn ọba ọ̀tún lókù bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ nígbà tó wá rí bó ṣe rí nísìn ọgbọ́n wò láwà dá torí ọ̀ràn ń wọ èmi iṣẹ́ ìlú èmi náà ni mo ṣe lo òkè ni mo ń lo odò ọgbọ́n wò la fẹ́ dá sí ṣùgbọ́n bí pọ̀rọ̀kù ṣe lówó lọ́tọ̀ àti bí ṣe máa ṣe gẹ́gẹ́ bí ọmọlúwàbí sọ ọmọ pé tàbí ní mẹ́ta rẹ̀ nílùú ọba ti dé o. sọ́ọ́rí ń tọ́ sàn ọ̀rọ̀ sí ni ọ̀rọ̀ sì kọ́ bàbá ẹ̀ musa kọ̀tún tá a musa kò sí ìsàkúsà ló kù. ẹ mọ̀ sọ fún ọba àṣepọ̀wọ́ léra wa ni. sọ́ọ́rí pọ̀rọ̀kù bàbá nírú ẹ̀ méjì àyàn ń gá sí ọba ètí tí ọba kò lè rà látọ́ báyìí ètí òjò sílé rẹ̀ ń jò ní tójú sílé rẹ̀ o tó bá pẹ́ kò ọba kò ní bọ̀ kàn án. àìlọ́ba lóye náà gbogbo ẹ̀ abẹ́ ìlọ́ba yẹ́yẹ́ yọ́yà kan yíwọ̀ yẹ́yẹ́. kàn kó sílé rẹ̀ wọn ọ̀rẹ́ ràn ọ́ lọ. bàbá ní méjì rẹ̀ péré. ọba dé. kódà tí bọ́ba kan bá dé kí ni ó ṣe tó bá ń. ẹ mọ̀jà tanra wa ó bá yà á sọ̀rọ̀ o á sọ̀rọ̀ o lórí ntọ́ sọ wẹ́rẹ́ o àmọ́ àjọ dé ibi tí mò ń kàn. ẹ á di bẹ́ẹ̀ kí mo ṣe é kù. àjọ dé bẹ́ẹ̀. n tó wọn gbèsè sí a. èmi mo bí ọ ni. bọ́ọ̀ bá bí mi ń kọ́ ibi ìnáwó ló ṣe tá a jẹ tá a dì lọ́lé àjẹtà àtúndì lọ́lé. bíléwu bó lọ wá rìnrìn rẹ nírọ̀lẹ́ àná mo délé wọn bọ̀ ṣé wọn ò jíṣẹ́ mi. wọn kúkú jíṣẹ́ ńgbà mo kó ń di ayò wọn wá ní kí n lọ ọ̀dọ̀ ọ̀rẹ́ mi Sokoti alágbẹ̀dẹ ọ̀run ní àgbẹ̀dẹ ńgbà máa débẹ̀ wọ́n bá tẹ́ nílẹ̀ wọ́n gbé ṣẹ̀kẹ̀tẹ̀ ọtí wọ́n gbé tì lọ́rùn mo bá dà sórí mo sá dà sọ́hùn ṣẹ̀kẹ̀tẹ̀ ọ̀hún ńgbà mo mú tán mo bá sùn lórí ẹni ẹ wo pa mo kàn sùn lọ ni wọ́n ya wọ́n jí mi pé ń gbé ilé yá ìdí ẹ̀nù mọ́ bínú. ọ̀dà àdàkùn jẹ́ ń béèrè lọ́rẹ̀ ṣé nídìí ayò tẹ́ ẹ̀ máa ta wọn torí wọ́n ní ẹnu àwọn aláyò máa gbọ́rọ̀ pé kò sí àpárá tí wọn ò lè dáǹdì ayò tọ̀ ṣé wọn ò wá sọ̀rọ̀ kankan tó jọmọ́ ọ̀rọ̀ ọba tàbí nǹkan kan nípa wa wọn ò sọ kankan. sórí ìdí ayò a lè pè nídìí àpárá àmọ́ ìdí òótọ́ ni ẹni ọkọ rẹ̀ bá ń jalè wọ́n sọ ní ayò ẹni ìyàwó rẹ̀ bá ń dọ́kọ wọ́n fọgbọ́n sọ ní ayò tí wọ́n ń sọ ni pé ìlú tó bá wà tí ọba lọ́ba wọn ní ìlú ọ̀hún ò lè dàgbà wọ́n ní ò lè dàgbà pé ìlú tó yẹ pé ó wà kò sọ́ba ń bẹ̀ kò sólórí wọ́n ní bàbá ti lè ní ọba wọ́n lè kú òní ké bí eku kódà wọ́n lẹ́yẹ òní ké bí ẹyẹ àti pé ọmọ èèyàn òní fọ́n tó dùn ní ọdí sọ́ndì ayò nu. wọ́n gbàgbọ́ wípé ìlú tí ọba lọ́ba kò ní. wọ́n gbàgbọ́ kọ́ bó ti rí náà wọ́n wí ni. ọwọ́ amú mi rántí ọ̀rọ̀ tó sọ́ndì òní torí pé ńgbà mo ru ọ̀rọ̀ tó sọ́ndì òní èmi náà tuntun rò ń gbọ́ lọ tán sọmọ kí ngbà tí à ń sọ̀rọ̀ lọ a sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ olówó pọ̀rọ̀kú a sọ̀rọ̀ sọ́bọ̀ sọ́ba tí mo fi mú àbáwá yìí pé bàbá tiẹ̀ nírú rẹ̀ bíi mẹ́ta nílùú àti lọ́ba tí mi sọ bẹ́ẹ̀ yé mi mo mọ̀ pé tọ̀ olówó so gbogbo tán ni bàbá ti rówó a mọ̀ ń ta ìyànjú ètùtù ọlọ́lọ́ba dé. ọ̀rẹ́ mi ọ̀tún sórí Yorùbá bọ̀ òrìbó wọn wí wọ́n ní tọ́ba jọ ni ẹja fi wé wọn wọ́n ní èkó ẹ̀pà ọjọ́ kó sí ẹ̀ lérí adigbọnẹkú jọ mí àwọn wọn tó tẹ̀ wájú wọn ní ẹ̀jẹ̀ òkè tẹ́wọ́. nígbà ṣeun. baálé mi. Àwẹ̀lé o ṣeun Àwẹ̀lé wẹ̀lẹ̀. kí ló ṣẹlẹ̀ baálé mi kí ló dé. kò sí nǹkan kan tínú rẹ̀ yọ̀ ni. orí Ọlọ́run ni baálé mi ṣé o mọ̀ pé tí obìnrin ò bá bímọ inú ẹ̀ tán á máa dàyàn láàmú ni. àti wípé ká máa dúpẹ́ lọ́wọ́ Elédùà tó ń ṣoore báyìí fún wa oore tó ṣe fún wa yìí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló wá wọn ò sì rí ó sì fún àwa lọ́fẹ̀ẹ́ ló fò. Àwẹ̀lé
dákun oore tọ́lọ́ ń ṣe fún wa òun sọ̀rọ̀ ni dákun gbogbo àwọn tá a bí lẹ̀ tá a bí rẹpẹtẹ dákun tá a ti tọ́ wọn tán ni àti rówó tá a tọ́ wọn ni. Àdìgún oúnjẹ tí ọmọ ó jẹ elédùn àrò ṣe aládèdè wa tó ń lu irin ní ojú kan àmì ló máa rí ń bẹ o àmì náà rèé bó ṣe ń lù bẹ́ẹ̀ làmì ẹ̀ ń jáde. ọ̀dà mo ti gbọ́ máa wọlé lọ. àná máa wọlé lọ ṣé mo rán ní nǹkan kan mọ́ ni àná máa wọlé lọ. sùúrù kínníkínní. tó kí sọ ojú ọmọbìnrin náà ṣe bẹ́ẹ̀ náà ni èmi náà ni ṣe bẹ́ẹ̀ mi náà ni ẹbí mi lè kọ ẹ̀dá tó dá gbogbo ẹ̀ lẹ̀. ìyẹn ni pé tí a bá pẹ́ láyé a jẹran tó jèrè lọ elédùn àmọ̀dúpẹ́ o ẹ ṣé èmi náà olórí mi má bọ̀ jókòó olórí mi pẹ̀lẹ́ wọn lórí gbẹmgbẹm báyìí bí orí etí odò olórí àsìkò táwa wà báyìí ọgbọ́n àbọ̀ ògbọ̀ mi ìfẹ́ wàhálà fún ẹ kí ayé má bàa sọ mí lẹ́nu kí wọ́n bá sọ pé oníjọ ọba ni gbogbo iṣẹ́ tó bá ń ṣe pátápátá èmi nìgbà máa ṣe báyìí. ìbò wọ́n ti bá àwọn ẹ̀sọ́ wà ń bẹ̀. àwọn ẹrú. wo bí ọba ọmọ bínú mi ṣe dùn tó ní kí ló ń sọ yẹn wà èmi ló yé ọ̀kàrí ọpẹ́ ni. èmi gan dùn. àmín. wọ́n bá gẹ sínú mi ò kọ́ sọ. mo wá gbà ládùúrà fún ẹ wọ́n ní wẹ́rẹ́ lè wúrẹ́ ń bí tiẹ̀ wọ́n ní wẹ́rẹ́ báyìí làgùntàn ń bí tiẹ̀ ẹnìkan kì í gbẹ̀bí ewúrẹ́ ẹnìkan kì í gbẹ̀bí àgùntàn bó bá ṣe ń fi ẹsẹ̀ ọ̀tún kúnlẹ̀ báyìí ló máa fi tòsì díje láṣẹ Èdùmàrè ọ̀kàrẹ́ aya mi olórí gbẹ̀ngbẹ̀ng báyìí. ọmọ sí omi ọ̀tún ilẹ̀ ọ̀rẹ́ ó gbé ọ àyè lájogún ọ̀rẹ́ bá a bá kó ogún ọ̀rẹ́ ọ̀kan ni bọ́ọ̀rẹ́ bá kó tó ogún ọ̀rẹ́ kan kọ̀ọ̀kan yan yóò dáa fún ọ torí o dúró tì mí o. ẹ gbọ́dọ̀ má dúró tì ọ o dúró tì mí o èèyàn ni wọ́n náà o dúró tì mí èèyàn ni ọ́ sọ wá rí ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́rẹ́ ni pé ó ṣe bẹ́ẹ̀ o ó gbìyànjú o ó yà ń lẹ́nu o. yàtọ̀ sí bẹ́ẹ̀ níwọ̀ tó wọn à ń bá mi pé tọ ọgbọ́n wo láàdà ọ̀tún bó o láṣẹ lówó tèmi náà pé kí n bọ owó yá níbì kan mọ́ra wọn kó fi ṣènáwó kó fi lè láàyè ó ṣe àṣẹ lọ́kẹ́jú tó bá wọn. lágbára Ọlọ́run yóò kàwọ̀ náà tí wọ́n bọ̀ ọ̀ṣẹ́ tí wọ́n jọ tó nígbà mọ́ rí ọtọ́ ọ̀ntàfíà náà ọdẹ tẹ̀gẹ̀dẹ̀ mú yóò lọ lọ́ntàfíà. dákun ọ̀rẹ́ wa níbo ló ti rọgbọ́n ni torí mo gbọ́ pé wọ́n ní o tún mú sí i pé àwọn kan ní tún kan ní ẹkùnlé. mo tún kan lé ní kí wọ́n tó yà kankan mọ̀ ń kan lé lọ́ọ̀ni àsìkò ló tó. sórí àròpin tẹ̀dá ẹ̀dá ó sì láròpin wọ́n náà sì mọ̀ o àmọ́ òkè síbẹ̀ ṣé bá ọmọ olówó pọ̀rọ̀ kú ọ̀sán mọ̀. tí a jókòó lẹ́gbẹ̀ẹ́ ha òkè àtàwọn èèyàn rẹ̀ tó bá ń ṣàdúrà fún náà. mo rí tó jókòó lẹ́gbẹ̀ẹ́ kan. àní wọn bá ń ṣàdúrà fún. olówó pọ̀rọ̀ kú òní relẹ̀ ó máa ga ni. àmín. bọ́jọ́ bá yọ ọkàn rí ni bórùn bá yọ àkàtà. àwísẹ́ àfọ̀gbọ́n. bórùn bá fojú kan òrí báyìí inú òrí yọ ni. àwísẹ́ àfọ̀gbọ́n. ìyọnu ayé gbogbo wọn máa rí o. sórí. ìwọ náà ṣàṣẹ. mo ṣàṣẹ. n bá sì rèé bá ọmọ nítọ̀ pọ̀rọ̀ kú ó ní èyí o mo ti ẹ̀jí lọ ni. wọ́n ràn lọ o n ó ṣe òkú àná mi o níjọba ìjọba mọ́ kọ́bọ̀ kí n gbá kò sí lọ́wọ́ mi. ó ní ó bá sì bọ́lé ó sì mú owó tó tówó ó dì í tó yẹ pé kò tiẹ̀ tó ń kà ọkàn gbélé lọ́lẹ̀ ọ̀sẹ̀ ń lé ní. ó ní tó bá di okùn ọ̀túnla kí n wá mú màálùú méjì ní gàá òun màálùú méjì ńlá akọ ńláńlá. ó wá fi àpò èlùbọ́ méjì ó tó fi lé e kò wá tán síbẹ̀ o àwọn ọtí ṣẹ̀kẹ̀tẹ̀ àwọn ọtí ńláńlá burúkutu ṣẹ̀kẹ̀tẹ̀ ọtí ká ó tún gbé sí i. ìnáwó wá dùn àbí ó dùn
mo wá ní gbò ni wọ́n tó dá gbogbo àwọn tí mo gbà padà ó ní kí ni ó ń mú ọ ní. wàá tún wọn gbọ́ o mo wá parí òkú àná mi owó tó wá kù tọ̀ ǹjẹ́ o ọ̀rẹ́ mi olówó ntòkù lórí à ilé tí mo kọ́ síbẹ̀ tí ì fi kàn kí rèé fi kàn lọ́ngbọ́n gbàgbà tẹ́ ń kọ́ ní mọ̀ ọ́ débẹ̀ àkọọ́lẹ̀ tèmi dáa ni. ọ̀dà tèmi náà dáa. kábíyèsí o. ẹ ṣe mo dúpẹ́ o. ẹ kú oríire. oríire ni. títí ni. tó mi ẹ ṣe. wọ́n ṣẹlẹ̀ ni pé mo sọ fún yín kínní wọn àná mo ní òòṣà wa òòṣà alálẹ̀ tẹ́ ẹ bá bọ́ tẹ́ ẹ fún ní ohun tó ń gbà ohun tó bá fẹ́ ṣe fún yín á ṣe fẹ́yìn náà báwo bá kì fún nìyẹn ó kì fáwọn ṣé bẹ́ẹ̀ kọ́ ló wá rí ẹ̀yin olóyè. àmọ́ ń tẹ̀ láti ṣe àjù bẹ́ẹ̀ tẹ̀ ń náwó sàn bàbá yóò ló dá wọn dà. ó tiẹ̀ wá tó tẹ̀ bá wa rọmọ náà níṣẹ́ ló jọ bàbá bí ìmúmú. ìdáwó ẹ̀kẹ́ rẹ̀ báyìí. ọjọ́ sọ̀rọ̀ bú kábíyèsí. ọjọ́ bàbá pọ̀ ọjọ́ bàbá pọ̀. èmi abọ́lọ́mọ yọ orí mi á ṣe tèmi níre o má bímọ yòó. ẹ ṣe ǹlẹ́ o ǹjẹ́ yóò dára fún ẹ kí ló ń lè ṣe ìwọ náà gbọ́ ni ìwọ náà gbọ́ wá bí ni. kábíyèsí mo ní wáyọ̀ fún yín pé ìyàwó mi bímọ ni. bàbá ya ti jẹ́ ayọ̀dí púpọ̀ ayọ̀dí púpọ̀ àwọn olórí náà bí wọn. olúwa mi akọ tí a bá bo. obìnrin ni mo. Èdùmàrè yóò dọmọ sínú fún ẹ láṣẹ Èdùmàrè ọmọ náà dàgbà á dògbó aṣoríire ọ̀kárí báńkáyà rẹ o ẹ ti gbọ́ báńkáyà rẹ ẹ pé wọ́n mọ́ dùnú pé ọ̀jáde ọ̀kárí ẹ jáde. mo wá àbá ni mo fẹ́ dá wájú ní kábíyèsí ṣe rí bí arákùnrin yìí ṣe bóbèrè tẹ́yìn náà bóbèrè oríire ó yílura wọn ni. ṣé wárí tó tí ó bá ṣèkó mọ́ tẹ́yìn náà ó ṣe. kábíyèsí gbogbo àwọn aráàlú pátá là ń ránṣẹ́ sí aráàlú kájọlà ayọ̀bámi ìlú ajé gbogbo wọn pátá ni wọ́n wà wọ́n forí jẹ wọ́n forí mu èmi náà wọ́n máa dábí ẹ̀dùn wọ́n máa rọ̀ bí èmi náà tọ́ ẹ̀ka dígì oògùn ẹni tó bá lóògùn òsì ewé rẹ̀ ò pé ni o á ṣèkó mọ́ ayé ògùn ọ̀run ó sì mọ̀. báyọ̀ tí wọ́n ṣe ti kábíyèsí tán àbẹ̀sẹ̀dẹ̀ tiẹ̀ náà oríire ṣe kí ni. àbá yọ ọ̀ṣẹ́ ó ṣe é ṣe o. apáyọ ọmọ ìlú apáyọ ọmọ. lọ́kàṣẹ́ ọmọ bá lọ tó. mo gbọ́dọ̀ kí bàbá mi o. bíléwu bó lọ wá rìnrìn rẹ nírọ̀lẹ́ àná mo délé wọn bọ̀ ṣé wọn ò jíṣẹ́ mi. wọn kúkú jíṣẹ́ ńgbà mo kó ń di ayò mo wá ní kí n lọ ọ̀dọ̀ ọ̀rẹ́ mi Sokoti alágbẹ̀dẹ ọ̀run ní àgbẹ̀dẹ ńgbà máa débẹ̀ wọ́n bá tẹ́ nílẹ̀ wọ́n gbé ṣẹ̀kẹ̀tẹ̀ ọtí wọ́n gbé tì lọ́rùn mo bá dà sórí mo sá dà sọ́hùn ṣẹ̀kẹ̀tẹ̀ ọ̀hún ńgbà mo mú tán mo bá sùn lórí ẹni ẹ wo pa mọ́kàn sùn lọ ni wọ́n ya wọ́n jí mi pé ń gbé ilé yá ìdí ẹ̀nù mọ́ bínú. ọ̀dà àdàkùn jẹ́ ń béèrè lọ́rẹ̀ ṣé nídìí ayò tẹ́ ẹ̀ máa ta wọn torí wọ́n ní ẹnu àwọn aláyò máa gbọ́rọ̀ pé kò sí àpárá tí wọn ò lè dáǹdì ayò tọ̀ ṣé wọn ò wá sọ̀rọ̀ kankan tó jọmọ́ ọ̀rọ̀ ọba tàbí nǹkan kan nípa wa wọn ò sọ kankan. sórí ìdí ayò a lè pè nídìí àpárá àmọ́ ìdí òótọ́ ni ẹni ọkọ rẹ̀ bá ń jalè wọ́n sọ ní ayò ẹni ìyàwó rẹ̀ bá ń dọ́kọ wọ́n fọgbọ́n sọ ní ayò tí wọ́n ń sọ ni pé ìlú tó bá wà tí ọba lọ́ba wọn ní ìlú ọ̀hún ò lè dàgbà wọ́n ní ò lè dàgbà pé ìlú tó yẹ pé ó wà kò sọ́ba ń bẹ̀ kò sólórí wọ́n ní bàbá ti lè ní ọba wọ́n lè kú òní ké bí eku kódà wọ́n lẹ́yẹ òní ké bí ẹyẹ àti pé ọmọ èèyàn òní fọ́n tó dùn ní ọdí sọ́ndì ayò nu. wọ́n gbàgbọ́ wípé ìlú tí ọba lọ́ba kò ní. wọ́n gbàgbọ́ kọ́ bó ti rí náà wọ́n wí ni. ọwọ́ amú mi rántí ọ̀rọ̀ tó sọ́ndì òní torí pé ńgbà mo ru ọ̀rọ̀ tó sọ́ndì òní èmi náà tuntun rò ń gbọ́ lọ tán sọmọ kí ngbà tí à ń sọ̀rọ̀ lọ a sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ olówó pọ̀rọ̀kú a sọ̀rọ̀ sọ́bọ̀ sọ́ba tí mo fi mú àbáwá yìí pé bàbá tiẹ̀ nírú rẹ̀ bíi mẹ́ta nílùú àti lọ́ba tí mi sọ bẹ́ẹ̀ yé mi mo mọ̀ pé tọ̀ olówó so gbogbo tán ni bàbá ti rówó a mọ̀ ń ta ìyànjú ètùtù ọlọ́lọ́ba dé
ọ̀rẹ́ mi ọ̀tún sórí Yorùbá bọ̀ òrìbó wọn wí wọ́n ní tọ́ba jọ ní ẹja fi wé wọn wọ́n ní èkó ẹ̀pà ọjọ́ pósí ẹ̀ lérí adigbọ́dánkú jọ mí àwọn wọ́n tó tẹ̀ wájú wọ́n ní ẹ̀jẹ̀ òkété ọjọ́ ìlà obìnrin kódà wọ́n ní ikùn mú àgùntàn ọjọ́ ìlà ọkùnrin sórí olówó pọ̀rọ̀ kù bẹ́ẹ̀ bá gbóòótọ́ ọ̀rọ̀ ọba ni. ọba ni báwo. ìṣe tí ń ṣe láàrin ìlú ọjọba lọ o ẹni ọwọ́ àwọn òhò pọ̀rọ̀ kú ó fún láṣọ ẹni ebi ń pa pọ̀rọ̀ kú ó fún lóúnjẹ ẹni òjò sílé rẹ̀ pọ̀rọ̀ kú ọba àfẹ̀mí kí ló wá tó kù. kò wá láti ìdílé kò lè jọba ta ló jọba ríran wọn sẹ́ni kankan jọba ràn wọn ni. sọ́ọ̀rì ọ̀rẹ́ mi ìlú ń kùn inú ìlú òsì ìdókò inú ẹranko òdùn inú ẹyẹ òdùn inú adìẹ òdùn inú èèyàn gangan òdùn bá a ṣe lọ báyìí àmọ́ tí wọ́n ń sọ ni pé wo wọ́n ní pọ̀rọ̀kú olówó pọ̀rọ̀kú pé làwọn fẹ́ pé làwọn fẹ́. tó túmọ̀ sí pé ọyẹ lọ́ba àti sọ́ọ̀sà ká tó sọ́ọ̀sà. ọkùtọ̀ wà á gbọ́ ọkùtọ̀. sọmọ pé nílùú wa yìí sọmọ pé ìlú ìwọ ọmọ lófin ìlú ìsì ìwọ ọmọ làṣà. bẹ́ẹ̀ni. gẹ́gẹ́ bí òfin àti àṣà ìlú wa yìí kò sí ìdílé kan pàtó tá a lè pò ní ìjọba. ìdílé tiwa ọ̀tán làwa á jẹ ìdílé òsì wọn á sì jò sí ṣùgbọ́n lọ́rọ̀ ọlọ́badé yìí àwọn ọmọ tán baba ńlá baba wa ṣe débẹ̀ tí wọ́n fi ní wọ́n yọ̀ǹda rẹ̀ fún ẹni tó bá jẹ́ ọ̀tọ̀ ọ̀kùlú tàbí tó bá lówó lọ tàbí tó bá rí ṣe òun ni wọ́n fẹ́ kó máa jẹ́ olórí nílùú wọn náà sì rò dáa torí pé ìlú tó bá wọn bá rí ṣe dáadáa ìlú náà yàtọ̀ yóò ṣànáwó sí ìlú ara rẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́ ni sórí bó ṣe wá wí ọwọ́ àdá wọn wàá fi tó àwọn yòókù létí torí ẹnìkan ìjáwádé á foríkorí á pàtọ̀pọ̀ kó lè bàa léèrú nítorí pé tí àwa olóyè yòókù ọba foríkorí àti àwọn tá a tún mọ̀ pé wọ́n wà náà tí àlejò fọba jẹ́ wọ́n pè mí nìkan nítorí pé ó ti jọ́rẹ́ mi olówó pọ̀rọ̀ kú sì ṣe nǹkan fún ọ torí ẹ̀ mo ṣe dábàá rẹ̀ èmi ò ní dábàá rẹ̀ o èmi ò ṣe bí èpè wọn mọ̀ kankan ni ṣùgbọ́n tí a bá mú àbá rẹ̀ wá ní dọ̀gbọ́n tẹ̀lé. ó jẹ́ jẹ́ àkíyèsí wọn ní bàbá ní àdàlẹ̀ kó dún wọ́nran bíi ìdẹ ìyá lọ́sà ìjọ mélòó lárẹwà ó jó orin mélòó lárẹwà ó kọ ìlú mélòó lárẹwà ó lù ìlú àlùjù ní ọ̀bọ̀ owó oníkíní ìrànjẹ kápẹ́dé ká máa dákẹ́ ní ọ̀sẹ̀ nu mi dìgbà kọ wàá gbére mo fẹ́ ṣe bí oko lóhùn dé o wàrà wéré bí oko fèlà o òpópó alára mi ń lọ lọ́sà wà lọ ìyàn wọn níyàn gbóná mọ̀ láyé sọ́kà wo pòròkú lọ́kàn sọ́gbó tọrọ pòròkú lórí àwọn yòókù ìwọ̀n níyàn gbóná mọ̀ láyé sọ́kà kọ̀ọ̀kan wọn ìlú ti ń sọ pé òun lọ́kàn o ẹnu mi àgùntàn dání bọ̀. ọ̀rẹ́ ọkàn wọn àbọ̀jẹ. ẹnìkan ìjáwádé. sọ́jẹ. wọ́n ṣàwàdà. àwàdà bò. gbọ́n tí mo fẹ́ sọ fún ọ. ọ̀dà mo gbọ́. ẹnìkan ìjáwádé àwọn yòókù àtàwọn afọbajẹ yòókù àti gbogbo àwọn yòókù àjọ jókòó àjọ foríkorí àfikún lukùn àpàtọ̀pọ̀ kó lè bá a léèrú láwa sọ pé lágbájá kódà bá a bá ní lẹ́mìí pé òun la fẹ́ ànígbéléjú bí wọ́n ti ṣe wọn. tí ìlú ń wí lè mí mo ti gbọ́ tiẹ̀ òfófó lè mí ṣe fún ọ̀hún o òfófó rẹ̀ náà bí a bá fi lé fídíò yẹ wọ́n ní ìlú òní rí ojú kò ní ráyè wọ́n sọ pé nítorí pọ́sì ẹ̀ka fún mi. àgbo nílé o bóde ṣọtiri ikú ni kì í ṣàrùn má bọ̀ ṣọtiri ikú ni o kì í ṣàrùn o ní ìfáriwo ẹrù wádà. ẹrù n ò gbẹ́rù kankan. n ò gbẹ́rù. n tí máa ń wí rèé o mi ò wá bẹ́ẹ̀ ṣe o ṣọtiri ọ̀yà wọlé o pẹ́rù òdì má pẹ́ o. ṣé eré ò bá wá bá ń ṣe àyìn ni ṣé ẹrù lélẹ̀ tẹ kú bọ̀tẹ̀ yìí. ṣẹ́rù rẹ̀. ilẹ̀ wọ́n bọ́ síbí wọ́n á lọ sí ọ̀dọ̀ ọ̀tún fún mi kò ní kí ọ̀tún kó fojú kàn mí sínsìn kíákíákíá pé a ní ọ̀rọ̀ pàtàkì kan tá a fẹ́ sọ ó ti dé. adéṣèwà. kábíyèsí o. kábíyèsí o. ọmọọlá. kábíyèsí o. ọmọọlá ọmọọba kábíyèsí yóò dáa fún ọ. àtúnbọ̀. ń bolú dà
Adéṣewà ọmọ ọba mo ló dà o tó o ró dẹ́dẹ́ tó o kàn dúdú báyìí. kábíyèsí mo ní sáré dọ́dọ̀ bàbá àdìgún bẹ́ẹ̀ ni. o fẹ́ lọ́dọ̀ àdìgún. bẹ́ẹ̀ ni kábíyèsí. Adéṣewà ṣé o mọ bó o ṣe jẹ́ ìlú yìí o mọ̀ pọ̀ ọmọ ọba ni ẹ́ o fẹ́ lọ sọ́dọ̀ àdìgún o mẹ́sọ̀ dání ìwọ nìkan ló wá ń dá lọ kí ló fẹ́ káwọn aráàlú máa sọ pé odidi ọmọ ọba ti ń jáde tí ń dárìn káàkiri mi ìfẹ̀rù ẹ̀ o ti gbọ́. kábíyèsí owó pé bí ó jìnnà ni mo fi ní sáré. níbo ni ó jìnnà níbo ni ó jìnnà kódà kó fẹ́ bọ́ síta lásán o gbọ́dọ̀ mú àwọn ẹ̀ṣọ́ lẹ́yìn kó o jẹ́nu ọlá mi kó o mọ̀ pé ọmọ ọba ni ẹ́. kábíyèsí o. má dàrú ẹ̀ wò mọ́ o kó wá wọnú àgbàlá lọ báyìí kó lọ kó bíi ẹ̀ṣọ́ bíi 3 sí 4 àwọn ni kó tẹ̀lé ẹ lọ o ti gbọ́. ẹ ṣeun kábíyèsí o. lọ sọ kí ló fẹ́ kí ló máa sọ. àwọn ẹlẹ́wà tọ́ fún ìyá rẹ tó bá ti dé tọ́ fún pé mo fẹ́ dà àfin tó gbọ́. ó dára bà ní ẹ mọ̀ pé o. bí o bá lọ òní dé. ewu tẹ pé. èpè ló yọ. kí ló dé. Àdìgún dúró ná ṣé kò sí kan mi bẹ̀ kí ló tẹ́ pé lemọ́lemọ́ ẹ̀ ṣe wá pọ̀ ní ààfin látìgbà tí mo ti bí Awẹ́lẹ́wà o tiẹ̀ dúró lé mọ́ ààfin lọ́sàn-án ààfin láàárọ̀ kí ló ṣẹlẹ̀ gangan ná tó bá sì lọ ààfin ọ̀hún o ò ní rí kankan mú bọ̀ kí ló dé ná. ẹ dákun Àwẹ̀lé ìwọ náà wò lójú ọmọ wa la. Awẹ́lẹ́wà ìwọ wọlé lọ ń tiẹ̀. tí wọ́n bá bí bàbá rẹ̀ rẹ̀ kí wọ́n wọlé. Awẹ́lẹ́wà ṣẹbẹ́ mi mo bí ọ èmi sàn bàbá ẹ. bẹ́ẹ̀ni. ó yá wọlé lọ mo ní ọ wọlé lọ. àṣírí ẹ yóò tó tú sí mi lọ́wọ́ gbogbo ohun tí ò ń bọ̀ yìí ojú gbogbo ayé ló máa ṣe. Àwẹ̀lé dákun ṣé ìṣòro wà ń bẹ ṣé ìdààmú wà ń bẹ wàhálà wà ń bẹ ni tí n bá sọ pé mo fẹ́ lọ rí kábíyèsí kí n lọ fojú kan kábíyèsí láàfin ṣé dákun sẹ́yìn ò ti tó di ìṣòro ó ti di ìṣòro rẹ. ṣé o tán mọ́ ba ni àbí wọ́n jẹ́ bí kábíyèsí. ọ̀dà tí ìgbà wa tẹ̀mọ́ kábíyèsí sọ ọmọ pọ̀ ọba ló ba lórí ohun gbogbo ọba nù lù wà ẹ̀ mo gbọ́dọ̀ mọ yọjú sí lọ́kọ̀ọ̀kan. ó dá mọ́ ọ lọ wọ́n bíbo ló ń lọ. síbí wọn náà ló ní mọ́ ọ lọ. Àdìgún Àdìgún ó dá alọ́ tí ẹ wà bọ́n tèmi. ìwọ lọmọ. àánú ọmọkùnrin sì ṣe mí. Sáàkì o. ọ̀rọ̀ ń kẹ́ ẹ lẹ́kẹ́. Kí ṣe wọn bá? Ẹ̀jẹ̀ rí i. sí ò sí o. Kó má bàa sí náà ni Adéṣẹwà. sí ò sí o. Adéṣẹwà kó má bàa sí náà ni. Ṣé o rí láti bí ijọ́ 2-3 ni mo ti máa ń wọ̀ tó bá ń kọjá? Má jẹ́ ń parọ́ fún wọn tó bá ń kọjá báyìí ó máa ń dà mí lọ́rùn ni. Sórí ẹwà rẹ yìí ó máa ń ṣe pé kí n dì ẹ́ mú kí n dì ẹ́ mú kí n dì ẹ́ mú ni. Adéṣẹwà mo nífẹ̀ẹ́ rẹ o mo nífẹ̀ẹ́ rẹ gan o máa pé mo jẹ́ pé ọdẹ ni mí o ọdẹ tèmi máa ń pẹran apọ̀yà apàgàlà apàgbọ̀nrín gbogbo ẹni máa ń pa bí òṣèjọ́ ọmọ ọba tó bá fẹ́ mi tí mo fẹ́ ẹ ọkọ́láràn mi èmi ọkọ́láràn á sì máa bí wọnú ọlá lọ. Adéṣẹwà mo ní kí n wí fún ọ pé mo nífẹ̀ẹ́ rẹ fún òun kò dẹ̀yà lọ́wọ́. oríṣiríṣi bí aṣọ àtúntà dákun Àkànbí àbí kí ló pe orúkọ rẹ. Àkànbí ni ọmọ oníyẹ ò mebi. dákun torí Ọlọ́run tó má tiẹ̀ wá ní kí gbogbo ẹranko tó níwò yọjú ṣé bíi tiẹ̀ wá ni. bí ìwọ burúkú tó dàbí aṣọ ọ̀nulẹ̀ yìí ìwọ tó jẹ́ pé kúrúkù ó ti jẹ́ gbogbo ó dá mi lójú pé bóyá jẹ gbogbo ẹsẹ̀ rẹ yóò ti dèrè ẹsẹ̀ rẹ. dákun torí Ọlọ́run ìwọ kìíní burúkú tó jẹ́ pé ìṣẹ́ ti bá ti wọ àtìrandíran rẹ jẹ́ ọ̀ lè tẹ̀síwájú kọ́ lọ́wọ́ àwọn akúṣẹ̀ bíi tiẹ̀. ẹ̀yin ọmọ abẹ́ ẹ̀ mọ́ ni. ṣùgbọ́n ọmọ bàbá Àkànbí tó jábọ́ lórí igi ọ̀pẹ ní ọdún tó kọjá lọ ni. bẹ́ẹ̀ ni tí ìyá rẹ̀ jí ata lọ́jà ayé rẹ̀ tiẹ̀ bàjẹ́ tó yìí. ẹ mọ̀ ẹ́ ó ní. ayé rẹ̀ tiẹ̀ bàjẹ́ tó yìí. a mọ̀ ẹ́ ó náà ni.
lẹ́yìn rẹ̀ wájú yọ jẹ òun náà ní imú rẹ̀ nítorí kọ́ọ̀rù mo fi mọ̀ imú náà ló fi jọ bàbá rẹ̀ ìwà wèrè tí bàbá rẹ̀ wá bàjẹ́ mo rẹ̀ ó ní bàbá òun náà ni. èmi tiẹ̀ tó rẹ̀ kẹ́ rẹ̀ àfi bí abímọ́mọ́ bàrà láìsí obìnrin. Adéṣẹwà ṣé ẹ̀ṣẹ̀ wà ní kí n nífẹ̀ẹ́ rẹ̀ mo nífẹ̀ẹ́ rẹ̀ ni ó sì jẹ́ òsì ṣáálọ́dì ẹ̀mí ṣàánú mi. ó dàbí pórí rẹ̀ burú ṣáwárí jẹ́ǹfẹ́ lẹ́yìn kí n fi fọ́ létí nígbà tí tiẹ̀ bá fẹ́ bàjẹ́ jẹ́ kí n mọ̀ kọjá nínú àbáwá yìí kó o kàn ṣèṣì kọ́ dá mi dúró tí ó ta ni ní kíní kan ló ṣe oníkúrúkù sẹ́ gbogbo tí kíní kan wo lórí burúkú ìyá tó kú mọ́ pamọ̀nà ọ̀run mọ́ ló lóorun àtọ́lé ẹ̀yin ọmọ ẹgbẹ́ àlọ́ jẹ́ olóṣù ẹlẹ́lẹ́nu bí ìdérí o ẹlẹ́lẹ́yà ẹ̀kẹ́ bí abímọ́mọ́ kà. sáàkì o. Adéṣẹwà torí mo sì nífẹ̀ẹ́ rẹ ó dáa orí mi bá mi wáyà kò ń ṣẹjẹ́ ẹ̀. kábíyèsí kábíyèsí o kábíyèsí. kábíyèsí o. Ó dáa fún yín o, ó dáa fún yín o, ó dáa fún yín o. Kí ló ṣẹlẹ̀? Ẹ farabalẹ̀ farabalẹ̀. Adéṣẹwà ni Adéṣẹwà ni. Adéṣẹwà. Kí ló ṣe Adéṣẹwà? èmi àtọ̀rẹ́ mi á lọ sóko ni bá a ṣe wá ń darí bọ̀. Ẹ sọ̀rọ̀ mo ní kí n tó ṣàṣe ní Adéṣẹwà mi. a rí òkú Adéṣẹwà tó ní ìtàgé. Adéṣẹwà ọmọ tèmi òkú Adéṣẹwà ọmọ mi owó ha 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 Adéṣẹwà mi Adigun ó ṣe ìtàn ó pa mí lọ́mọ wà á rí mi wò bí ìran ha. kábíyèsí oníṣẹ́ ìjẹ́ ìwọ àtàdìkú ìyẹn ni pé ìpinnu yìí láti pọ̀ mí lọ́mọ ẹ ti pa mí lọ́mọ ẹ ti padé ṣẹ̀wà mi. Olórí ọmọ kan ṣoṣo. olórí farabalẹ̀ òní mo pẹ́ lọ́mọ ṣé ọmọ tó kú ṣé kò dùn èmi náà ni ó wá ń sọ pé mo pẹ́ lọ́mọ. Adéṣẹwà kí ló ń dẹ̀ láàmú náà kí ni tó ń dẹ̀ láàmú. Olórí ọ̀la ẹ̀kọ́ ọmọ mi lórí ó pè mí lórúkọ kí ló ṣe náà kí ló ń dẹ̀ láàmú kó o mọ̀ pé orí adé ló ń bá sọ̀rọ̀ ni má kọjá yìí ẹ o má kọjá yìí ẹ o Adéṣẹwà aṣọ kó ti wà tàbí kò ti dáre tẹ́ǹgbẹ́ kan wọlé tẹ́ǹgbẹ́ kan jáde láti pa mí lọ́mọ. Olórí ọmọ kan ṣoṣo. lẹ́nu tiẹ̀ èmi ń dọ́gbọ́n àtàdìgún jẹ́ kí n kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ náà kí n wá padà bọ̀ fún adìyẹ. ẹ̀yin ẹ̀ṣọ́ mi dà ẹ̀yin ẹ̀ṣọ́ mi dà ẹ gbéra báyìí ẹ wá lọ sílé àdìgún fún mi gbogbo ẹnikẹ́ni tẹ́ ẹ bá ń bẹ̀ àtọyún inú ni àtàṣẹ́ ẹ̀dín ni àti àdìgún fúnra rẹ̀ ẹ̀kún wá sáàfin mi. Adéṣínà ọkọ mi lẹ́yìn ọ̀hún gbogbo ètò ìṣe kó rán Adéṣẹwà mi ni kó bá mi wá ọmọ mi ni kó bá mi wá fún mi sórí nínú ààfin ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ogun ti dé torí pé ìkòkò ní gbomi kó gbẹ̀yìn ó ti bá ṣiṣọ́ ogun ti dé bẹ́ẹ̀ ni fún ọ. ọ̀rẹ́ mi okùnrin ṣé ọkà ní kí wọ́n fọ́ ọ ní àbíyán ẹ̀fọ́ ń bẹ o gbẹ̀gìrì àti ewédú sì ń bẹ pẹ̀lú. ọ̀rẹ́ mi
ẹ̀yin gbádùn nù yìí o. kí ló rí. tí gbogbo ẹ̀ ń rọ̀ṣọ̀mù nǹkan kan lọ́dọ̀ mi o. ọlẹ́lẹ́dùà ni. ọlẹ́lẹ́dùà ni. àwa náà mọ̀ ọ́n ṣe yìí. torí tí mo ṣe ni pé àwọn àgbẹ̀ mi mo fún wọn ní ilẹ̀ sáré káàkiri pé kí wọ́n máa sanwó ẹ̀ díẹ̀díẹ̀. ìrànlọ́wọ́ tí mo ṣe fún wọn yìí ó wá mú káwọn náà máa wá gbé nǹkan oko wá. táwọn ìjòyè mi náà ń gbádùn táwọn ìlú ń gbádùn tí gbogbo ẹ̀ tó ń dún sọ́mùsọ́mù. ìbínú. Ọlọ́run á gbà fún wa. àṣẹ. Elédùà bá wa ṣe. àṣẹ. ìdí èmi náà ṣe wá bí. pé kí n bá dọ́dọ̀ ọ̀rẹ́ mi o ọgbọ́n tóun náà ń dá sí á fi lé o ṣùgbọ́n olórí burúkú kan. olórí burúkú kan. òun ló pa ọmọ mi. ìbànújẹ́ bá mi púpọ̀ lápọ̀jù. ọmọ kan ṣoṣo tí mo sì nínú Adéṣẹwà ọmọ mi. olórí burúkú ló dá ọ. olórí burúkú lọmọkùnrin náà ó sá kóńdú ni láti ìgbà tó ti sá kóńdú báyìí ní ìgboro ẹ̀ ṣùgbọ́n mo pé ọjọ́ kíjọ́ tí n bá mu àdàbọ̀ bá. kábíyèsí o kábíyèsí o a kọjá lára ẹ̀. kábíyèsí o. Adigun kọ́ ni. Adigun ni. Adigun. sí o sí. Adigun. olórí burúkú tó pa mí lọ́mọ rẹ̀. òun rẹ̀. Adigun ò lè pààyàn. ìwọ Adigun. ikú ó pa ẹ báyìí. kábíyèsí. ó ní ikú pa ẹ báyìí Adigun. kábíyèsí. èmi kí n mọ pọ ọmọ yín kábíyèsí. ẹmu sùúrù èmi ṣe ọmọ tẹ̀ ń wò yìí nílẹ̀ yìí nínú àwọn àgbẹ̀ tó gíríkì ara wọn ló wà. eléyìí. nínú àwọn olóríire ọmọ ara wọn ló wà. eléyìí. bẹ́ẹ̀ ló sọ fún kábíyèsí. gbọ́dọ̀ ló fi jẹ́. èmi kọ́ mọ pa ọmọ yín kábíyèsí. èmi kọ́ mọ pa. kí wàá ló ṣẹlẹ̀. kábíyèsí ẹni tí ò yé yín wọ́n jẹ́ kó yé yín lónìí. ẹ rò pé gbàtà ẹ bímọ náà lèmi náà bí tèmi. ọ̀rọ̀ lọ́wọ́ àṣẹmí ń kàyéfì kábíyèsí tèmi náà fi jáde. jíjáde tí mo wá jáde wọ́n jẹ́ ó yé mi pé àwọn méjèèjì yìí o ajé lọ́ọ̀kan o òkìkí lọ́ọ̀kan èkejì o mania ajé lọ́ọ̀kan òkìkí ní èkejì. Awẹ́lẹ́wà. Adéṣẹwà. Orílẹ̀-èdè alààyè táwọn ládé yìí o. Bẹ́ẹ̀ni. Bóò la ṣe wá ṣe ọ̀nà wo là á gbà. Adéṣẹwà. Awẹ́lẹ́wà. Ṣé bọ́dọ̀ àgbẹ̀ la kọ látọ̀dọ̀ Elédùà? Jẹ́ ká yọ̀dọ̀ àgbẹ̀ tá à ń lọ. Yá mọ́ ọlọ́bẹ. Tá a bá dọ́dọ̀ àgbẹ̀, a mọ̀ jẹun tó wù wá níbẹ̀. Láti bẹ̀, ọlá àtagbára tẹ́lẹ̀dùmarè fún wa. A sì kó àwọn níbẹ̀, àwọn náà sì dọ́lọ́lá gẹ́gẹ́ bí n tá a fẹ́. Awẹ́lẹ́wà. Oúnjẹ tó o nífẹ̀ẹ́ sí lóde ọ̀run tó gbé dórílẹ̀-èdè alààyè. Awẹ́lẹ́wà láìṣe kan. Òdì ṣẹ̀dá mi kàn. Èmi tèmi o, ọ̀dọ́ ọlọ́lá ọlọ́rọ̀ tí mo yàn fanga èmi fẹ́ lọ. Adéṣẹwà. Awẹ́lẹ́wà. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan o, ní tẹ́lẹ̀dùà kọ ọmọ mi, ó lèmi ó ṣe o. Ó dá mi lójú pé tí n bá dọ́dọ̀ àgbẹ̀. Nínú tọ́lọ̀ ń fún mi nínú agbára, èmi ó sọ wọ́n dọlọ́lá ọlọ́rọ̀. Èmi ò ní ṣojú kòkòrò bíi tiẹ̀. Awẹ́lẹ́wà, wo ẹ̀yìn rẹ wò, ọ̀dọ́ ọlọ́lá ọlọ́rọ̀ tèmi fẹ́ lọ. Ọ̀dọ̀ ẹni tèmi fẹ́ nì, ọ̀dọ̀ àgbẹ̀ tèmi fẹ́ lọ gan-an ni. Èmi ó sọ wọ́n dọlọ́lá dọlọ́rọ̀ níbẹ̀. Láti o, mo kọ́ mi adé o. Yèyé. ọmọ gbẹ́sẹ̀ wọn lọ́wọ́. kábíyèsí wọ́n sọ pé tó àwọn méjèèjì yìí o alágbára ọmọ ni wọ́n o inú mú mi wá sáàfin láti wá máa wo ọmọ náà kí nǹkan kan mọ̀ sí wọn àmọ́ gbàtẹ́ ti lé wa jáde nínú ìlú yín ajẹ́lẹ̀ lé jáde tọrọ ọmọ tèmi la jẹ́ ọmọ tí yín òkìkí ni òkìkí ọmọ tí yín ló kù yìí kábíyèsí. ó dáa tó bá débẹ̀ àníta ló pa mí lọ́mọ. kábíyèsí
lóòótọ́ lọmọ yín dágbére fún òun bọ̀ lọ́dọ̀ mi àmọ́ mi kí mo pọ ọmọ yín kábíyèsí bó ṣe rí rèé. ilẹ̀ ò ní jẹ méjì kà dáa fún ọ kà dáa fún ọ mo náà fẹ́ mi kò sọ́ni gbàgbọ́ yẹn tó ń sọ̀rọ̀ ṣàkàṣàkà máa fún mi ọ̀nà bẹ́ẹ̀ ó dàbọ̀ ni. kábíyèsí ọ̀rọ̀ ìgbà sùúrù àfi ká gbọ́n ṣe. mo sọ fún yín pọ́nmọ́ yìí kì í sọmọ burúkú nígbà tó ti wọ̀lú yìí ẹ wo nǹkan sẹnu re fún wa. kábíyèsí ètò gbẹmí débí ọlá ilẹ̀ tí kábíyèsí là ń fẹ́ fún wa láti máa fi dáko olóògbémi wá bí láti wá gbalẹ̀ náà. ọ̀rẹ́ mi ṣé wọn pé mo ṣàlàyé fún ilé ẹ̀kan nípa ọ̀rọ̀ yẹn pé sáré ni mò ń fún wọn kí wọ́n fi máa dáko wọ́n sì ń ṣe dáadáa. ó gbọ́gbọ́n o. Adigun. kábíyèsí. dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ó ṣe nítorí pé ó tọ̀mọ́lẹ̀ sí ohun tó rú mi lójú ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá pa Adéṣẹwà mi kò sí bí ajá ṣe pẹ́ láyé tó ẹran ogun ni ibikíbi tó lè wà mo ti gbọ́ ohun tó sọ. Adigun fọkàn rẹ balẹ̀ nítorí bàbá yóò bọ̀ sí ọ̀rọ̀ tó ń da ìwà àti kábíyèsí láàmú àti lójútùú sí nítorí ìdí èyí fọkàn rẹ balẹ̀ kábíyèsí ẹ má bínú ẹ ṣeun.